Ẹ̀kọ́ ìfàsùnmọ̀tì gbọ́lọ́wọ́ ìlẹ́dẹ̀ mi ẹ̀kọ́ mẹ́lẹ́wẹ̀ fún mi. Mite ìgbòdù. Mite gbọ́dọ̀dọ̀. Bien comité, Bereka, Mika Gorodo. Mite Igodu. Mite Kukunomi. Mi Bashmo Gome. Mite. Mite Igodu Bereka. Tafa. Aya. Mite Igodu yire. Bina tepe kọdú ọ̀rọ̀. Mide Kukunomi. Mite Igodu. Merci beaucoup à Tafa Komo. Àpòkéde. Báyìí ní tọ̀gálẹ̀ ìwòrán ìgbọ̀gbọ̀ àchídè. Ìyá ẹ̀. Tafa. Ní adé kúkúrú ìtọ́sílẹ̀ fíìmù ya dákò ní kéńgbọ̀gbọ̀. Ìtọ́sílẹ̀ fíìmù ya dákò ní kéńgbọ̀gbọ̀. Ìfàṣùkẹ́lì. Ní adé kúkúrú kéńgbọ̀gbọ̀. Amade. Ètò ọlọ́sọ̀gùn mi. Àpèjọ́mẹsẹ̀ náà tẹ́gbẹ́ tí kí ni lọ́rùn. Ibi àwọn ọmọ tí a mẹ́lẹ́mọ̀ tẹ́gbẹ́ lọ́kú. Ẹgbẹ́ gbẹ̀mọ̀ ya ẹbẹ sọ tí èlé ọ̀.